gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masọyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Masọyinbo. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Masọyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Masọyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà pẹ̀lú ọkọ̀. Owó yín ni báyìí o, ọkọ̀ yín ni. Mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, mo ní ṣé ẹ lè wa ọkọ̀? Ẹ ní wọ́n á wà, ṣùgbọ́n ẹ̀yin kọ́ lẹ máa wà. Èmi kọ́. Ẹ̀yin kọ́ lẹ máa wà. Ó dáa náà. Àtowó olówó àtowó ẹni kí kankan má ṣàwòyàn nu méjèèjì ni. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ dá ìbéèrè mẹ́wàá, kẹ́ má fi èdè míì kó èdè Yorùbá, kẹ́ dẹ̀ mọ̀ ká yín dáadáa. Kẹ́ wá ṣètò yìí, kẹ́ wà ní 1,100 wálẹ̀, kẹ́ má ṣe àmúlùmálà èdè. Lẹ́yìn ètò àfihàn nílọ́po lọ́nà méjì. Ṣùgbọ́n tẹ́ bá wà ní 10,000 tẹ́ sì níbèrè ilẹ̀. A ní kẹ́ máa mú lọ. Ìyẹn náà dáa. Ṣùgbọ́n tẹ́ bá wá yarí délẹ̀ pa ṣe é là náà ni. Ó jẹ́ ṣe ayé á ṣe é là náà ni. Tẹ́ bá ní ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín, tẹ́ bá ṣe ń dá wọn ẹ̀tún owó yín á máa gbé pẹ́ẹ́lí lẹ sókè sí. Iléeṣẹ́ kan tó jẹ́ trophy àwọn ni wọ́n ṣe agbátẹrù abala tá a wà yìí. Nǹkan tó bá ń ká fún yín àti nǹkan náà tí àwa náà fẹ́ fún yín a máa fún yín lẹ́yìn ètò. Ṣé yẹn dáa? Ó dáa bẹ́ẹ̀. Ó dáa. Ìyá mi, kí ló kọ yín? Orúkọ mi ni Tola Owojori. Aya Owojori. Owojori. Jọrí. Owojori. Kí ni ìtumọ̀ orúkọ yẹn? Owojori. Orúkọ yẹn ìnagijẹ wọn ni. Fádọlá gangan lórúkọ wọn ń jẹ́ láti Ilé Ifẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ pé oníṣòwò okòwò ni àbá wọn máa ń ṣe. Owó yẹn ó wá jọ ó pọ̀. Wọ́n fi hàn pé ní Owojori. Owojori. Mo ń wo bí orí ṣe wọ̀ ni o sísì. Torí bó ṣe sọ báwọn ṣe sọ owó yẹn jọrí. Bàbá wọn ló kọ́ gun ẹṣin ní Ilé Ifẹ̀ kọ́ bá Adérẹ̀mí Adésọjí tó ra ẹṣin. Ìyẹn kò jìnnà nìyẹn. Kò jìnnà nìyẹn. Tí mo sọ pé kò jìnnà ni pé ṣe mọ̀ pé nǹkan táwa máa ń sọ pé ayé àtijọ́ ó máa ń jẹ́ ìgbà bíi àwọn ìgbà láéláé, ṣùgbọ́n ọdún kò tí ì tó 100 ọdún báyìí, àbí ó ti ju 100 ọdún. Bẹ́ẹ̀ni torí ọdún 1000 ọdún lé ní 30 ni ọba Adésọjí Adérẹ̀mí wọ́n jẹ, àbí rárá máa ṣe ṣùgbọ́n ó dáa tó bá sọ pé Owojori. Owojọ ní. Jọrí. Àkójọpọ̀. Ó ṣe yé mi. Ìyẹn ni pé gbogbo wọn orí oníkálukú orí yẹn gbogbo wọn jọ ní owó lásìkò kan náà. Nǹkan náà làjọ ń sọ. Ìyẹn ni pé ẹ̀yin lówó, àwọn lówó, òun lówó, orí Owojori. Súnmọ́ bí ẹ̀yin tèmi tẹ́ wà níbikíbi ní òkè òkun tẹ́ nílò ike láti máa fi gba owó, láti máa fi ra nǹkan ní oríṣiríṣi ibi fún pọ̀pọ̀ ìṣẹ̀ṣẹ̀ ọdún tí ó ń bọ̀ lọ́nà yìí pẹ̀lú tímọ̀n. Ike tímọ̀n kò síbi tí ò ti ṣiṣẹ́ nílẹ̀ yìí àti lókè òkun. Kò wá nílò pé ẹ wà ní ẹ délé tán kẹ́ ẹ tó lò ó. Ibikíbi tẹ́ ẹ bá wà báyìí tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí forúkọ sílẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń dé pápákọ̀ òfurufú báyìí ni wọ́n fún yín. Kẹ́ẹ̀dẹ̀ máa lò lókù. Ẹ̀yin tó gbìyànjú tí mo sọ ló fún yín. Ó yá ẹ bẹ̀rẹ̀ sí lo tímọ̀n lẹ́nu. Ẹ rí àlàyé kíkún ní àtẹ àgbàrò wọn tàn mí. Ó yá ẹ bẹ̀rẹ̀. Ó dáa àwọn
wọ́n ti bínú sí mi lénìí àbí? ẹ má bínú. Rárá mi ò bínú. Wọ́n bínú sí mi, wọ́n bá mi mú ẹ̀bùn wá, àwọn náà mú eléyìí wá fún mi. Wọ́n ní kí n máa fi ṣàràrìdì, mo máa mú. Bẹ́ẹ̀ kọ́ bínú mo máa mú. Ẹ ṣé fún ẹ̀bùn, inú mi dùn, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Báwo náà ṣe jẹ́ sí yín? Àbúrò mi ni. Ọmọ ẹni sì dàbúrò ẹ ni. Náà dé o. Yorùbá ní tí wọ́n bá ti ga tó yàn lórí ìdúró, ó ti dàbúrò ẹ ni. Ó ti dàbúrò ẹ ni. Tọ́ ẹ̀yin mọ̀ jù wá lọ, kí làwa mọ̀? Ọpẹ́ ni fọ́lọ́run. Ó dáa, ẹ ti fẹ̀yìntì. Ó fẹ́ dàbẹ́. Ẹ jọ kẹ́ tó bẹ̀rẹ̀ mo fẹ́ ẹ fún mi níwèé. Ó dáa, ìjọ bá mi fún wọn níwèé kán lè fi kọ̀ọ̀kan sílẹ̀. Ṣé fún mi ní gègé? Ọ̀gá, ìbéèrè àkọ́kọ́ bá mi fún wọn. Àti ìbẹ̀rẹ̀ tí ń kọ̀ọ̀kan. Gègé yìí ò kọ dáadáa o. Kò kọ dáadáa. Sísì. Ó yá bá mi fún. Wọ́n ní kò kọ dáadáa, wọ́n máa wá fún yín ní mi ṣùgbọ́n. Jẹ́jẹ́ o. 1753. Ìbéèrè. Kẹtàdínní-ẹgbẹ̀rin ó lé ní ẹgbẹ̀rún kan. Ìbéèrè kẹtàdínní-ẹgbẹ̀rin. Kí ni 753? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ni 700. Ìbéèrè kẹta. Mo ní ìbéèrè keje ó dín ní ẹgbẹ̀rin ó lé ní ẹgbẹ̀rún kan. Ìbéèrè keje dín ní ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé lẹ́gbẹ̀rún kan. Ṣé mọ̀ pé ṣé ti rí? Ìbéèrè keje dín ní ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé lẹ́gbẹ̀rún kan. Tí wọ́n bá sọ wípé ènìyàn ń sọ òyìnbó bí ọ̀pẹ́ẹ̀rẹ̀, kí ni ọ̀pẹ́ẹ̀rẹ̀? Ẹyẹ ni. Oríṣi ẹyẹ kan ni. Bú bọ́ọ̀lù àbí bọ́ọ̀bù èwo iṣẹ́ ẹ̀yin máa mọ̀. Ọ̀pẹ́ẹ̀rẹ̀ ẹ̀yin sọ òyìnbó bí ọ̀pẹ́ẹ̀rẹ̀, òyìnbó ẹnu wọn látàárọ̀ ẹ sọ. Ìyá mi òyìnbó wọn máa yọ lówó yín o. Ṣé bẹ́yìn náà sọ sí ìrí kọ́ náà sọ sí? Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ ṣe bẹ́yìn pẹ̀lú mo lẹ́jọ́ nájà. Èmi àti yín ló jọ ń nájà, àjọ ń nájà yẹn papọ̀ báyìí. Ẹ̀ka tó bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n báyìí oníkálukú dá wa. Wọ́n mú bọ̀. Ẹ jẹ́ wò. 1756. Ìbéèrè kẹrìndínní. Ìbéèrè kẹta. Wọ́n sọ tán. Ẹ gbà. Kí ni 760? Ọ̀tàlélẹ́gbẹ̀rin. Ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Lẹ́ẹ̀dẹ́gbẹ̀rin. Ìbéèrè kẹrìndínní ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó lé lẹ́gbẹ̀rún kan. Ìbéèrè kẹta. Ẹ má bínú. Ó yá. Kí ni Yorùbá ń pè ní àbọ̀n? Àbọ̀n. Ṣẹlẹ̀ ló ní gbólóhùn fún mi. Àbí kẹ́ fún mi nítají. Ó dáa. Àbọ̀n ni kò tí ì ṣe é ré. Tàbí má fọwọ́ kàn, àbọ̀n ni. Ṣùgbọ́n tá a bá bà á, ó
ó lè bẹ́. ó lè bẹ́ kò bẹ́ o. Ṣé nínú oko àbí nínú? Inú oko àbọ̀n ni. Ṣé ẹ lè fún mi lọ́rọ̀ méjì kí n mú kan? Ẹ má bínú. Ẹ má bínú. Torí ohun tí mò ń rò pé ó máa jẹ́. Ẹ sọ nǹkan tó ẹ rò pé ó máa jẹ́. Èmi rò pé ó máa jẹ́ ìbẹ́pẹ. Ìbẹ́pẹ? Rárá. Mo ti gbé kẹ́ fún mi lọ́rọ̀ méjì. Rárá. Ẹ̀yin ẹ wá ọ̀rọ̀ méjì yẹn. Ẹ ti sọ̀kan. Ẹ sọ ẹyọ kan sí. Àbọ̀n. Kò tíì pọ́n. Kò tíì pọ́n. Ọsàn ńkọ́? Rárá, ọsàn ńkọ́. Ẹ mú ní kẹ́ fún mi lọ́rọ̀ méjì. Ẹ mo ti fún. Èmi ni mo ti sọ. Mo wá ní kẹ́ mú ọ̀rọ̀ méjì fúnra yín ẹ dẹ̀ gbà. Níbi ìdúnàdúrà èmi àti yín ẹ ní kí n fún yín lọ́rọ̀ méjì, mo wá ní kẹ́yìn mú ọ̀rọ̀ méjì yẹn. Ẹ sọ pé ẹ fúnra yín ní ọ̀rọ̀ méjì. Ẹ ní kí n fún yín. Ẹ kí n kó mi fúnra mi lọ́rọ̀ méjì. Òdà mo ní kẹ́ fún mi tẹ́lẹ̀, èyí lẹ ní kí n gbìyànjú ẹ̀. Ó yẹ wá fún mi. Rárá, à ń jẹ méjì lábàládé o. Ẹ fi yá mi. Rárá. Ó dáa. Ọ̀rọ̀ méjì. Ó yá, kí lẹ rò kó lè jẹ́? Àbọ̀n. Ẹ fún mi lọ́rọ̀ méjì. Rárá, bàbí yọ. Àbọ̀n. Ọ̀gẹ̀dẹ̀. Ẹ̀yìn tí ò tí pọ́n. Ẹ̀yìn tí ò tí pọ́n lábọ̀n. Ẹ mú dẹ̀ ní pé fún mi lọ́rọ̀ méjì ẹ̀ fún mi. Ó yá. Ó dẹ̀ dùn mí ṣá, n bá fún yín lọ́rọ̀ méjì yẹn ṣùgbọ́n ẹ̀yin ti wá lo ọ̀rọ̀ méjì síwájú. Ẹ jẹ́ wo 1786. Ìbéèrè. Kẹrìndínní. Ẹgbẹ̀rin lé ọ̀rìn ẹ̀fàléní ọ̀rìnléní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó lé ẹgbẹ̀rún kan. Ìbéèrè kẹfàléní ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. Ó dára, ó dùn bẹ́ẹ̀, ó dùn. Kí ni Yorùbá ń pè ní pọ̀pọ̀ǹdán? Pọ̀pọ̀ǹdán. Ṣé lè fún mi níta yìí? Pọ̀pọ̀ǹdán. Ó dà, a lè fi wé kò sí pọ̀pọ̀ǹdán bí kò sí bí. A máa ń lò tẹ́lẹ̀ ní ó sì wà lára nǹkan tí à ń lò báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Owó ni. Owó. Ṣùgbọ́n irú owó wo? Tẹ́ bá sì lọ sí bóyá bíi ilẹ̀ Faransé àbí ni wọ́n ṣe. Ṣé a lè pè ní àwọn owó ẹyọ, kì í ṣe owó ẹyọ ayé àtijọ́ o, bíi ṣílè. Bíi ṣílè, owó idẹ. Owó idẹ, bẹ́ẹ̀ ni òun ni pọ̀npọ̀ndán. Kẹ́ má sọ pé mi ò ta yín jí o. Ẹ bá mi pàtẹ́ ọba. Ẹ má ṣọ̀tẹ̀. Ó yá, pọ̀npọ̀ndán. Ìbéèrè. Ọ̀rìnléníọ̀ọ́dúnrún ó dín márùn-ún lé lẹ́gbẹ̀rún kan. Ọ̀rìnléníọ̀ọ́dúnrún dín márùn-ún lé lẹ́gbẹ̀rún kan.
kí ni ìyàtọ̀ tó wà láàárín pàǹkàrà àti akíkaragba? Akíkaragba, dòmídòmímí. Pàǹkàrà ni igbá tó ti sán. Akíkaragba. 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 Igbá tó wà lódindi. Akíkaragba. Igbá tó wà lórí. Mo ní igbá tó ti sán ní pàǹkàrà. Ó fọ́ ṣùgbọ́n ó sì ṣe é lò. ó sì wúlò. Kí wá ní akíkaragba? Ṣé a lè pe lódindi igbá? Ẹ ń sọ òdì ẹ̀. Nìyẹn. Akíkarà. Ẹni tó nígbá. Iwájú ni pẹ́pẹ́yẹ ń kọ́mọ sí, dájú pé ojú kòkòrò ló fẹ́dìyẹ kọ́mọ sẹ́yìn. Ó di fáfẹ́di tó ragbá tó sàmì sígbá. Nígbà bá sọnù ó dìgbà tó bá rí gbà, ìgbà yẹn ló máa rá mi. Ṣó dáa mọ̀ kó bá rí o. Kí wá ní akíkaragba? Ẹ fún mi lọ́rọ̀ méjì. Ṣé ẹ rí i pé ẹ máa sọ? Ẹ sọ. Ẹni ṣé mi ò rí pé. Ẹ máa sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Ó dáa, màá fún yín lọ́rọ̀. Kí ni ẹ sọ? Ó dáa o. Ṣé ẹ gba nǹkan tán sọ? Tó bá ti tẹ́yìn lọ́rùn. Bẹ́ẹ̀ ni igbá tó ti fẹ́ sí wẹ́wẹ́. Èyí tí ò ṣe é lò mọ́. Ní akíkaragba. Àkídòmí, akíkaragba. Pàǹkàrà ẹni tó yẹ kó sán. Ó lè fọ́, ó lè ṣùgbọ́n ó sì ṣe é lò. Ṣùgbọ́n akíkarà yẹn kò wúlò mọ́. Kò wúlò mọ́. Ẹ ṣé. A dúpẹ́. Ṣé. Ìgbà ọlẹ́ nísòro. Ìgbà ọlẹ́ fẹ̀yìntì. Ìyá mi, ìgbà ọlẹ́ fẹ̀yìntì. Ó ti ṣe díẹ̀. Kí lẹ̀ ń ṣe kẹ́ tó fẹ̀yìntì? Kí lẹ̀ ń ṣe tẹ́ fi fẹ̀yìntì? Mo ò láǹfààní láti sọ, tá bá parí ètò máa sọ fún un. Rárá, ṣe bí à ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ni. Mi ì lè sọ nísìn, tá bá ti parí ètò. Kí ló dé tẹ́ ẹ lè sọ nísìn? Ká lè kẹ́kọ̀ọ́. Ó nídìí. Kí nìdí? Tá bá parí ètò máa sọ. Kí nìdí? Máa sọ iṣẹ́ tí mo ṣe tó ń fẹ̀yìntì. Ó dáa, kí nìdí tí ó ń. Èmi ni mo mọ̀. Ẹ ṣe bí a fẹ́ kẹ́kọ̀ọ́ ni a fẹ́ mọ̀. Ṣé ẹ fẹ́ràn òṣèlú? Ṣé àwọn fẹ́ràn òṣèlú? Mi ì lè sọ. Ṣé bọ́mọ yín ni wọ́n? Ẹ̀dẹ̀ ni wọ́n ti dọ̀rẹ́ yín. Òun lè fẹ́ràn kí ni màá fẹ́ràn. Ṣé ẹ fẹ́ràn òṣèlú? Ẹ fẹ́ràn òṣèlú? Ṣé ẹ lè ṣòṣèlú báyìí? Kí ló dé? Kò sí. Ẹ lè gbápótí. Tán bá sọ pé wọ́n fẹ́ ṣòṣèlú ńkọ́? Àfàdúrà tì. Ìyẹn ni wípé ẹ gbà. Àfàdúrà tì lẹ́yìn. Ẹ̀ẹ̀kọ́ tí ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ̀ yá mọ́ mi. Mo ní àfàdúrà tì sẹ́yìn. Sẹ́yìn. Àfàdúrà tì òun. Síwájú ni. Síwájú. Kó máa bá ní ṣe. Kó máa bá ní ṣe o. Ó dáa. Níbo lẹ ń gbé? Ìjẹdẹ. Ìjẹdẹ. Lẹ́kọ̀ọ́. Lẹ́yìn Ìkòròdú. Ní Ìkòròdú, Ìjẹdẹ. Ṣé ibẹ̀ lẹ ti wálé nù? Ẹ má kọjá bí o. Ẹ bá fẹ́. Èmi kẹ̀ ṣe bẹ́yìn ni. Torí àwọn nǹkan tẹ́ ń gbé wá yìí. Ó yá. Kí ni ìtumọ̀ àpọ̀nlé èdè yìí? Gbé pẹ́rẹ́ igi kaná. Gbé pẹ́rẹ́ igi kaná. Wọ́n lọ gbé pẹ́rẹ́ igi kaná. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ òjò ló kọ́ àgbàdo. Ẹ máa kọ́ lọ. Mo fẹ́ wò ó ni. Mo ti kọ́ tán.
ṣé lè lò lọ́rọ̀ fún mi. rárá mi ò lò. ṣé lè lò lọ́rọ̀. ọ̀rọ̀ náà ni mo ti kọ́ nínú orin tí bàbá mo ló yé mi. wọ́n lọ gbé pẹ́rẹ́gì kaná fẹ́fẹ́ tábà ní bóyá wọ́n ṣe àkójọ àwọn kan péjọpọ̀ láti ṣe àtakò nìkan bóyá wá fẹ́ o wọ́n wá kọ̀ ẹ̀yìn máa débi tó fẹ́ dé. orin mi lẹ̀ ń túmọ̀. nígbà tí ní òjò ló pa bá mi yọ. bí ẹ̀ bá. kán lọ ìjà fẹ́ bẹ̀rẹ̀ wọ́n lọ gbómi ìjà kaná pẹ́rẹ́gì kaná. wọ́n fẹ́ gbọ́n pọ̀ ènìyàn débi tó fẹ́ dé. wọ́n lè gbómi ìjà kaná kán lù pa. ìjà ń bọ̀ wọ́n lọ gbé pẹ́rẹ́gì kaná ìyẹn ni wípé wọ́n lọ gbómi ìjà kaná ìjà fẹ́ dé nìyẹn. kí ló wá ń ṣẹlẹ̀ kí ni gbogbo eléyìí báyìí kí la ṣìṣe kí tẹ́yìn lọ gbégbé pẹ́rẹ́gì kaná. ẹ wá fún mi lẹ́bùn ẹ kọ́kọ́ gbé pẹ́rẹ́gì kaná. orin lẹ fi ń kọ. ṣe ó yẹ yín nǹkan tí mo sọ yẹn ẹ wá fún mi lẹ́bùn ẹ kọ́kọ́ lọ gbé pẹ́rẹ́gì kaná ṣe mọ̀ pé ó ṣẹlẹ̀ láàrin mi àti yín lénìí. ìbéèrè kẹtàdínní ọgọ́ta lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó lé lẹ́gbẹ̀rún kan. pa òwe Yorùbá márùn-ún tó ní ilé nínú. ilé ẹni la ti ń de èkúté onídòdó. bẹ́ẹ̀ ni ó de ní. bí ilé ò bá jì ọ̀nà ló jìn o ẹrú má ní bàbá káṣáyé jẹ́jẹ́ ò nítorí ọ̀la o bó jẹ́ wọn ló lò ní lòpò rẹ̀ kó dára ẹlòmíràn ń bọ̀ tó tún lọ́jọ́ ọ̀la. ó yá. sọmọ ti sọ lẹ́nu láti ń dèkú sí onídòdó. ẹ̀yìnkùlé lọ̀tá wà ilé la ṣe ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ilé làwò ká tó sọmọ lórúkọ. ó di mẹ́ta. ilé ni àpótí ń jókòó dèdè a kì í lèkúté ilé ẹni kárọ́ lápá káfapáṣẹ. wọ́n sọ complete. ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. ó yá. ìbéèrè ẹ̀fàdínní ọ̀rìndínmẹ́fà lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. ẹni sọ̀rọ̀ ọ̀rìndínmẹ́fà kò sí ọ̀nà tó ní. ìbéèrè kẹrin lé ní àádọ́rin ó lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. àwọn wo ni Yorùbá ń pè ní aláròóbọ̀? àwọn tó máa ń ta wórobo tó bá lọ ra lóde ìdí tó máa ń tún ta. wòsíwòsí bẹ́ẹ̀ ni àwọn aláròóbọ̀. ṣùgbọ́n ẹ tún kìíní yẹn. kí lẹ sọ. ń pè yẹn ó ń pè lẹ́kọ̀ọ́. pè. ó e. àwọn náà ṣàṣìṣe ẹ ṣe. ó máa kù mẹ́ta. ìbéèrè
okòó-dín-mẹ́ta-lé-ní-ẹgbẹ̀rin-lé-ní-ẹgbẹ̀rún kan. okòó-dín-mẹ́ta-lé-lẹ́gbẹ̀rin-lé-lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní kọ̀ǹkọ̀ṣọ̀ tí wọ́n fi ń hunṣọ? Kọ̀ǹkọ̀ṣọ̀. Ẹ̀ta méjì. Àmì ò tá nǹkan kan. Ṣùgbọ́n oríṣẹ́ lè fún mi lọ́rọ̀ méjì. Ọ̀rọ̀ méjì. Kí n mọ ẹyọ. Mẹ́rin. Mẹ́rin kẹ́ fún mi. Màá fún yín lọ́rọ̀ mẹ́rin kẹ́ mú ẹyọ kan. Agbọ̀n. Àjọ̀. Àjọ̀. Wọ́n gbà. Ẹ sọ pé ẹ fẹ́ sọ iṣẹ́ tẹ̀ ń ṣe kẹ́ tó fẹ̀yìntì fún mi. Mo ní tí n bá ti ṣe tán. Ìgbà wo lẹ fẹ̀yìntì? Mo ló ti ṣe díẹ̀. Ọdún wo ni? Ó máa tó bí ọdún mẹ́wàá. Ṣé ibì kan lẹ ti ṣiṣẹ́ kẹ́ tó fẹ̀yìntì? Ibi mẹ́ta ìlànà iṣẹ́ yẹn náà ni. Ìlànà iṣẹ́ kan náà ni, ṣùgbọ́n ibi mẹ́ta lẹ ti ṣiṣẹ́. Èwo ni ibi àkọ́kọ́? Ibi àkọ́kọ́ náà ni. Kí lẹ ṣe níbi àkọ́kọ́? Iṣẹ́ tí mo ṣe tí mo fi fẹ̀yìntì. Ẹ ṣe wá ń ṣe báyìí. Kí ni mo ṣe? Kí lẹ ṣe níbi kejì? Iṣẹ́ kan náà. Ibi kẹta wá fẹ̀yìntì síbẹ̀. Ẹ kí ibi iṣẹ́ wo ni? Mo ní màá sọ fún yín bí bá ti parí ètò mi. Ó dáa. Ó yá. Mo ti sọ òǹkà. Ó yá, ìbéèrè kelo. Mo ní òjìlélẹ́gbẹ̀rin-ó-dín-méjì-ó-lé-lẹ́gbẹ̀rún kan. Bẹ́ẹ̀ni. Parí òwe yìí. Adúró má lọ àsìn. Àsìn. Ó yẹ kán fi àlùfò sí. Àsìn. Adúró má lọ àsìn ènìyàn. Adúró má lọ àsènìyàn má bọ̀. Asọ̀rọ̀ má mẹ́nu kúrò. Kí n parí ẹ̀. Adúró má lọ. Ó lóṣó kò lọ. Asìn má bọ̀. Asọ̀rọ̀ àìmẹ́nu kúrò. Asọ̀rọ̀ àìmẹ́nu kúrò. Ṣé mọ̀ pé gbogbo ọ̀rọ̀ àbí èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí ó lọ pẹ̀lú nǹkan kan. Adúró má lọ. Asìn má bọ̀. Asọ̀rọ̀ àìmẹ́nu kúrò. Tábá ní ló ń sọ ní daláṣejù nǹkan. Àmú ìmẹ́nu kúrò. Kí ló dé? Àwí ìmẹ́nu kúrò ló ń sọ ní daláṣejù tàbí òkúrò. Adúró má lọ. Asìn má bọ̀. Asọ̀rọ̀ àìmẹ́nu kúrò. Ẹ̀yin sọ pé. Ó máa tẹ̀lé ìmọ̀tẹnumọ́ nǹkan. Bẹ́ẹ̀ni, ẹ̀tẹ́ ló mú wá. Ó máa tẹ̀. Ẹ̀yin náà ló bá tó ní daláṣejù. Tó lè jáwọ́ nínú ẹ̀. Bẹ́ẹ̀ni, mo ti ń béèrè pé iṣẹ́ ò lẹ́ ń ṣe, iṣẹ́ ò lẹ́ ń ṣe, iṣẹ́ ò lẹ́ ń ṣe. Mo ní màá sọ lẹ́yìn ètò. Owó yẹn ò bá yín wí o. Ìbéèrè tó gbà yìí. Ìbéèrè keje-lé-ní-ọ̀rìn-lélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún-ó-lé-kan. Tí Yorùbá bá sọ wípé wọ́n kúngbẹ́. Kúngbẹ́ dòmí. Kí ló túmọ̀ sí kúngbẹ́? Ẹ jọ̀ọ́ ẹ má sọ pé kí n sún yín síwájú. Ẹ má sún mi o.
ẹ máa ràn mí lọ́wọ́, máa ràn yín lọ́wọ́ o. eléyìí tí mo ti ràn yín lọ́wọ́ látàárọ̀ yìí ti tó torí pé mo fẹ́ràn yín gan. Ọ̀gbẹ́ni Fábíọ́lá o. rárá ẹ jọ̀ọ́ olófòfó. ẹ wo tí Yorùbá bá sọ pé wọ́n bá wí pé wọ́n kùngbẹ́ kí ló túmọ̀ sí? ìgbẹ́ ni gbó. wọ́n bá kùngbẹ́. wọ́n kùngbẹ́. kùngbẹ́ wọ́n gépo ni. igbó yẹn bóyá wọ́n pa pé kó lè fi gbé nǹkan míì á tún ṣe. má mú wò. kùngbẹ́ mo ní ìgbẹ́ ni gbó. tẹ́ bá ní ṣe rí kùngbẹ́ ó yàtọ̀ sí kùngbẹ́. kún ìgbẹ́ ni kí igbó kún àbí kùngbẹ́ kì í ṣe kán géko ni Yorùbá fi pè. ẹni òkè. ní ìsọ̀hún tẹ̀wé yẹn. ní sùúrù olófòfó. tó bá ní wọ́n kùngbẹ́ kí ló túmọ̀ sí? a ti sọ pé ìgbẹ́ ni igbó kùngbẹ́. ẹ̀jẹ̀ lẹ́fẹ̀ẹ́ sí mi síwájú. mo ti sun yín tó. ó dẹ ṣe bá sọ nǹkan méjì kì í. rárá mi ò sọ ǹjọ́ ẹ dákun. ǹjọ́. adẹ̀mí kùngbẹ́. àdàbà ẹ mọ̀ òwe yìí àdàbà ò ná ní àkùngbẹ́. mo sun yín gan. ọ̀nà ní àkùngbẹ́. igi dẹ́yẹ fúfú. àmì parẹ́. àdàbà ò ná ní àkùngbẹ́ pápá ń jó igi ẹyẹ lọ. ẹyẹ fò lọ. kùngbẹ́ wa ń kọ́. kùngbẹ́ yẹn kéèyàn jó. ó jó nǹkan èmi dẹ̀ nìkan bá gé. ṣùgbọ́n jó ni. àdàbà ò ná ní àkùngbẹ́ pápá ń jó igi ẹyẹ lọ. tẹ́ bá ní igi ẹyẹ lọ ó dùn ìyẹn ni pé pápá máa jó igi tí ẹyẹ wà yẹn náà. Ọlọ́run mi ìwọ ni màá sìn títí ayé o àmín o. kùngbẹ́ yẹn ṣé Yorùbá ni àbí èdè àyálò? rárá àwọn kùngbẹ́ kì í ṣe kùngbẹ́ sùngbẹ́. sùngbẹ́ kì í ṣèdè àyálò ṣe mọ̀ pé. ẹ̀yin tí wọ́n sọ fún mi pé sùngbẹ́ kálẹ̀ sọ pé sùngbẹ́ ni. tí bá sọ sùngbẹ́ kí wá ní ìbéèrè ń bẹ. ní bá ní sùngbẹ́ kò sí ìbéèrè ń bẹ kùngbẹ́ ìyẹn gangan ni. ẹ bá ń pàtẹ́wọ́ fún mi bá mi gbé gbogbo àwọn iléeṣẹ́ trophy tí mo ṣe sọ ẹ sì ń rò wọ́n ní ká fún yín ní eléyìí. kí ni ní Yorùbá? agbòrùn. ṣé òrùn nìkan ló ń gbà? agbòjò. wọ́n ní ká fún yín. aṣọ náà wà ń bí. nǹkan mímu tí wọ́n ń tà náà wà ń bí. bẹ́ẹ̀ ni ẹ sọ Gẹ̀ẹ́sì ṣúlẹ̀ ètò ẹ máa gba ẹgbẹ̀rún lọ́nà igba hàn sọ Gẹ̀ẹ́sì èèyàn dáadáa ní sísì òun ló rán mi létí. ó dáa bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi létí gan àwọn tó wò wọ́n ti máa bú mi pa eléyìí fún yín náà ní kẹ́ fi rọrí. àpò ìsáṣọ mọ́ni àti fìlà wà. àtàṣọ. kí lẹ fẹ́ fi ṣe ẹ nílò fìlà? Masọyinbo. ìyẹn ẹ bá mi kọ sílẹ̀ a máa fún wọn. nǹkan méjì ni màá gbà o. kí ni? mo fẹ́ ìlù kékeré fọ́mọ mi. ìlù ṣé ká da gbogbo àwọn ilé ìpadà? bó ṣe wù mí ní kẹ́ ṣe ṣe. tó dọ́mọ yẹn bá mi mú òkìní ẹ̀ wá. láti wọ́n ti sọ̀rọ̀ lọ́sọ̀ ọdún 3 ló ti máa ń kọ orin yẹn. bó lè ṣe máa ń kọ́ ń gbà yẹn kò kì í kọ́ dáadáa máa ní kámbàlì. ìgbà tí wọ́n ti wá kọ́ dáadáa ń sìn. ẹ jẹ́ kó bá mi. ó dáa ẹ bá mi ẹ kọ sílẹ̀ a máa ṣèlú fún. jẹ́ kó gbọ́. ẹ mú wá ẹ jẹ́ kí wò
eléyìí fún yín náà adúpẹ́. ife ìmumi kan náà fún yín. má bínú pé wọ́n fọwọ́ sí mi. Masoyinbo. Soyinbo. Soyinbo. Ó dáa. Ó dáa. Ìwé wà ń bí báyìí. Mo máa ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ sílẹ̀. Mo máa ṣe lò fún. Ìwé wà ń bí àkójọpọ̀ ìtàn lábẹ́ òṣùpá tí Florence Afilaka tí ó kọ ó wà ń bí fún yín. Ìwé láti kọ nǹkan lóríṣiríṣi náà wà ń bí. Ẹ ṣé gan ni. Ẹ ṣé bá mi ẹ fún wọn ní ife kì í ṣe ife ìmomi kì í ṣe ìfamímu. Ife ìmomi àwọn ní kẹfún ẹ má fà wọn. Bá mi gbé àpamọ́wọ́ mi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tí wọ́n ti ṣe ká ṣe ju ilé ni. Wọ́n bá mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ di tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ti ṣe tòní o a tún fún wa ní oore ọ̀fẹ́ láti tún ṣe ti ẹ̀mí o. Tẹ́ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbowó wa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ́n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fún wa ní sáà yìí. Ọlálékọ̀ Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mí ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbàrún arégbèdì sọ́ọ̀dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀dọ̀ fún bàbá lédè jí ọba kó tó dìgbà míì ire o. Iṣẹ́ tí mò ń ṣe olùkọ́ ni mí èdè Yorùbá. Mo fẹ́ kọrin, ṣé mo lè kọrin? Mo fẹ́ kọrin, ṣé mo lè kọ? Àbí mi lè kọrin? Irọ́ ni wọ́n ń pa, Yorùbá ò lè parun. Èké ni wọ́n ṣe, Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ labálà, a ò mẹ́ni tó kọ̀. Irọ́ ni wọ́n ń pa, Yorùbá ò lè parun. Akọ́mọlédè yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé, ẹ jẹ́ ká fọwọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Kémi ó yá ká jọ gbé o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Masoyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Masoyinbo. Masoyinbo má ṣe sọyìnbó ká lè jọ máa lò.